máa rí some of our artefacts níbí báyìí ẹ wò wọ́n tẹ̀ tún mention specifically pé Ogun gods were taken from the west coast of Africa, precisely Nigeria. KOIKIMEDIA bringing the world to your doorstep. Ẹ wo ìlú tí a wà yìí ló ń pè ní Luxembourg. Ṣé rí ìlú yìí ìlú tó wà láàrin tó faramọ́ Belgium, Netherlands, Germany àti France. Ṣé rí ìlú yìí wọ́n tiẹ̀ tó 1 million àtọ̀ wọ́n dẹ̀ ní independent and pàápàá jùlọ ẹ wo bọ́dà wọn ni mo wà báyìí bọ́dà wọn yẹn kò sí pé bóyá wọ́n gbé ilé kankan sí àárín ọ̀nà ń bí báyìí wọ́n kàn gbé báyìí ni lápá bí báyìí Belgium ni ní apá bí báyìí ní apá bí báyìí níbi tá a wà yìí ní apá bí báyìí Luxembourg ni ẹ wò ta ló sọ pé kò possible fún wa láti gba Yorùbá nation kò ń ṣe èrò ló má tàbí ò bá ṣe pé ká ní structure ká mọ nǹkan tá a fẹ́ a lè wà ní location 419 ká dẹ̀ wò pé a fẹ́ ní ìlọsíwájú ẹ wò lú ìbò ṣe kéré báyìí wọ́n ń gbádùn wọn ò tiẹ̀ tó gẹ́gẹ́ mo yẹ sọ lẹ́ẹ̀kan wọn ò tó 1 million population wọn is about 650,000 so ẹ jẹ́ kí a mọ nǹkan tá à ń ṣe ẹ wò bí mo ṣe ń drive bọ̀ láti UK mo gba France mo gba Belgium ni mo fi wà níbí báyìí kò sí pé bóyá èèyàn kan ń dáyàn dúró kò sí Fúlàní láti alẹ́ àná ni a ti ń drive báyìí KOIKIMEDIA bringing the world to your doorstep. KOIKIMEDIA bringing the world to your doorstep. Ẹ wo ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí mo wọnú museum yìí tí mo bẹ̀rẹ̀ sí ní máa rí some of our artefacts níbí báyìí ẹ wò wọ́n tẹ̀ tún mention specifically pé Ogun gods were taken from the west coast of Africa, precisely Nigeria. Ìyàlẹ́nu ló jẹ́ ẹ wo àwa Yorùbá ẹ jẹ́ kí a mọ nǹkan tí a fẹ́ nítorí pé pàápàá jùlọ àwọn aláwọ̀ funfun wọ́n ti rí pé a ní nǹkan tó jẹ́ pé ó máa ayé mọ̀ ká ní àwọn nǹkan yẹn ṣùgbọ́n ẹ jẹ́ ká take advantage yìí ká jà fún ọ̀rọ̀ Yorùbá nation wa ká gbà wá ara wa lọ́wọ́ ẹrú Fúlàní so that gbogbo àwọn artifact yìí a lè gbé wá sí ìlú wa a lè sọ di museum tó yẹ pà náà tún máa fi generate incomes irú bíbá yìí ń sìn nígbà tá a máa wọ bíbá yìí ń sìn wọ́n gba 8 euros lọ́wọ́ èèyàn kankan nù wa ẹ̀yin náà ẹ̀wọ̀ ẹ jẹ́ ká imagine pé a bẹ̀rẹ̀ sí ní nírú things like this ní ìlú wa ṣe rí pé a máa generate owó fáwọn tó bá wà interested in the art wọ́n máa lè rí nǹkan ṣe ẹ wò KOIKIMEDIA bringing the world to your doorstep from Luxembourg. KOIKIMEDIA bringing the world to your doorstep. Ẹ wo ibi tí mo wà yìí ló ń pè ní museum art ní Luxembourg ṣe rí ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí mo rí tí àwọn òyìnbó yìí tí wọ́n gbé flower oríṣiríṣi ẹ wò táwa náà bá wo ilẹ̀ Yorùbá wa ẹ wo gbogbo àwọn nǹkan ilẹ̀ tí a ní ká má tí ì sọ ibi ìbá tó jẹ́ pé wọn ò ní tó wa ṣe rí pé opportunity bá ṣe lè generate owó pọ̀ gan kò ń ṣe pé oil nìkan la máa depend lè kó dẹ́ ń ṣe agriculture nìkan ẹ wo bíbá yìí sìn museum ní bíbá yìí sìn wọ́n fi orúkọ àwọn flower ẹ wò wọ́n fi sí bíbá yìí lóríṣiríṣi báyìí bẹ́ẹ̀ náà dẹ̀ ló pọ̀ ní gbogbo surrounding yìí inú ẹ̀ wò ẹ jẹ́ kí a ronú ọjọ́ ọ̀la wa èní ló ti bẹ̀rẹ̀ KOIKIMEDIA bringing the world to your doorstep Yoruba nation no going back.